tó mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà mo kó nílé mo kálejò mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire káàkiri gbogbo àgbáńlá ayé ọdẹ ọdún bí ṣàlàfíà ní àbáyín lónìí a máa mú àlọ́ ìtàn ìjàpá àti ajá òní a fẹ́ gbéyẹ̀wò ní òní yìí. Ìtàn ìjàpá àti ajá ni èyí tí a fẹ́ gbéyẹ̀wò. Àmọ́ kí n tó tẹ̀síwájú ẹ dákun ẹ má gbàgbé ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí ẹ rí ibi tí wọ́n fi àmì subscribe sí, wọ́n kọ subscribe síbẹ̀. Ẹ dákun ẹ bá mi tẹ bọ́tìnì ẹ tẹ bọ́tìnì kẹ́sì tẹ àmì agogo tí ó wà níwájú rẹ̀ náà. Eléyìí ni yóò máa mú orí ìwà wú ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀. Wọ́n ní yìnyín kí ẹni ṣe míì tó ó ṣe bí òwe o. Ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀ ilé ni ó jẹ́ kí orí wa máa wú láfi lè máa ṣègbè irú fọ́nrán báyìí tá a máa gbé jáde ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Lónìí gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ìtàn ìjàpá àti ajá òun la fẹ́ gbé yẹ̀wò. Àlọ́ o. Àlọ́. Ó ṣe ní ìlú Ìjàpá ìyàn tó mú yìí ìyàn mú gan-an ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi pé gbogbo aráàlú ló rù kan gbogbo. Tẹ bá rí wọn ẹ rí ẹlòmíì tí ó ti rù kan egungun, gbogbo wọn kàn rí pálapàla ní gbogbo ara àwọn èèyàn rí. Àwọn èèyàn ò rí oúnjẹ jẹ, ṣùgbọ́n bí àwọn èèyàn ò ṣe oúnjẹ jẹ yìí, ajá nìkan ni ara rẹ̀ ń dán, tára rẹ̀ ń dán yọ̀lọ̀ àtòun àti àwọn ọmọ rẹ̀. Wọn kò tiẹ̀ dàbí ẹni pé èèyàn mú dé ọ̀dọ̀ àwọn eléyìí rárá. Ìgbà tí ìjàpá tó wá wò tó rí pé bó ni ajá bó lára ẹ̀ ṣe ń dán bí eléyìí tí ebi sì ti fẹ́ lu òun pa. Ìpè tá a bá dákẹ́ tara ẹni abánidákẹ́ ni ó bá gba ọ̀dọ̀ ajá lọ. Ìgbà tó kó tó rò fájá ó ní tá a bá dákẹ́ tara ẹni mọ́ báyàn dákẹ́ àìlè sọ̀rọ̀ ó ní bẹ̀rẹ̀ orí burúkú. Ìpè bó ni o ṣe ń ṣe ìwọ ọ̀rẹ́ mi, gbogbo èèyàn ló ti rù tán, gbogbo èèyàn ní òrò oúnjẹ jẹ, ẹlòmíì gan-an yóò ti fẹ́ máa pa àwọn ọmọ ẹ̀ jẹ láti fi ṣe oúnjẹ. Ajá ní ò sí nǹkan kan pé ọlọ́ni ṣe ní mọ̀ pé ajá lọ́bọ̀ fún mi, èmi mọ̀ pé nǹkan kan wà ní ibẹ̀, dákun sọ fún mi, n ò ní sọ fún èèyàn kankan ní ìwọ ìjàpá tí mo mọ̀. Ìwọ tẹ́ pẹ́nu rẹ ò bò, gbogbo ayé ni yóò gbọ́. Ó ní ìjàpá ṣáà bẹ́ gidigidi pé ọ̀rọ̀ ò ní rí bẹ́ẹ̀ ní àsìkò yìí, ọ̀rọ̀ ò ní rí bẹ́ẹ̀ ni ajá bá gbà sí ní ẹnu, ló bá gbà láti fi àṣírí bí òun ṣe ń rún jẹjẹ ó fi hàn. Ajá wá ní pé ṣùgbọ́n nǹkan kan wà ní ibì kan wà, ṣùgbọ́n ìlú ọ̀hún jìnnà sí ìlú tí àwọn wà gan ni, pé ibẹ̀ ni òun ti máa ń lọ tóun ti máa ń rún jẹjẹ. Ṣùgbọ́n kùtù hàì ní àkọ́kọ́ lòun ti máa ń sá jáde tóun ó ti lọ tó rọ́nà rẹ̀ jìn. Wọ́n sì ti délé kí àkókò kẹta kí o tó kọ̀, débi pé gbogbo àwọn èèyàn wọ́n fi wá mọ̀ pé nǹkan kan ó ń ṣẹlẹ̀. Ó ní kò sí ìṣòro, nǹkan tó bá tún yá ni kì í tó pẹ́ mọ́, ó yẹ jẹ́ á lọ. Ajá ní pé kò yá bá wọn, gbogbo bá di àárọ̀ ọ̀la òun pé nígbà ó di àárọ̀ ọjọ́ kejì òun àti ajá wọ́n mú rìn àjò pọ̀ wọn lọ sí ìlú ọ̀hún jìnnà sí ìlú tí wọ́n wà. Wọ́n lọ síbẹ̀, wọ́n dé oko olóko ni wọ́n ń lọ ní ajá tí wọ́n lọ wàṣù. Ìgbà tí wọ́n débẹ̀ ajá ní pé tóun bá ti dé bí o, iṣu ẹyọ oró kan báyìí ni òun máa wà, òun ìwà àjọ ẹyọ kan lọ torí pé ìlú àwọn ó jìnnà kí òun lè ráyè gbé dé ìlú kí ilẹ̀ tó mọ́. Ìjàpá ní pé kò sí ìyọnu, ṣé bó ṣe ń ṣe nù kò sí ìyọnu, òun náà ṣe bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé oko yìí tí ajá wá iṣu kan tí ìjàpá fi agídí ó fi wá iṣu kan, ó ní bí oko ọ̀hún ṣe pọ̀ lọ rẹ́rẹ́rẹ́ ló ní lówùrú lọ́kàn rẹ̀ pé bó ni ìbá ṣe dùn tó tóun bá lè wá ju iṣu kan lọ. Pé òun kàn wá
iṣu púpọ̀, ojú kòkòrò, ojú ẹ̀ wọ́, ṣùgbọ́n ó ṣọkàn gírí, ó tẹ̀lé ajá lọ́jọ́ àkọ́kọ́. Wọ́n lọ bí ẹ̀ẹ̀mejì àbí bí ẹ̀ẹ̀mẹ́ta. Nígbà tó bí ẹ̀ẹ̀kẹta ni Ìjàpá wò pé èwo ni kóun tẹ̀ wá máa lọ lójoojúmọ́. Nǹkan tóun ṣe báyìí ni pé òun wàá wa iṣu tí ó pọ̀. Ló bá dóko, ó kókùn lọ. Nígbà ó kókùn lọ́wọ́ lajá ń béèrè pé kí ló fẹ́ fòkùn tí ó ní òun kàn fẹ́ so iṣu ẹyọ kan mọ́ ẹ̀yìn òun ni, kóun lè ráyè rìn dáadáa. Ajá ní òbúrú. Ìgbà tó ń débẹ̀ tó wá iṣu, ó wà kíní, ó wà kejì, ó wà kẹta, ó wà kẹrin. Ló bá so iṣu yìí, ló bá so mọ́ ẹ̀yìn rẹ̀ kó máa lọ. Ibi ó ti fẹ́ máa lọ ni iṣu yìí ti wúwo jù tí kò jẹ́ kí ó ráyè lọ. Ibi tí ò ti jó ráyè lọ ni ajá ṣà ń pè pé kó jáwọn ó lọ, kó jáwọn ilẹ̀ ti fẹ́ mọ́. Ìgbà tí ajá rí pé ilẹ̀ ti fẹ́ mọ́ ni ajá bá mú ní àjò pọ́ntì ẹ̀, ló bá filẹ̀, ló bá gba ilé lọ. Bájá tí ń lọ ni Ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní kọrin ní pé ajá ajá ó ràn mí lẹ́rù, jáláńkà tó fẹ́, bó o bá ràn mí lẹ́rù máa wí fólóko, jáláńkà tó fẹ́, bólóko gbọ́ o àmú ọdẹ, jáláńkà tó fẹ́, ajá ajá ó ràn mí lẹ́rù, jáláńkà tó fẹ́. Ó ń kọrin, bó ṣe ń kọrin yìí, ajá ò sí bẹ́ẹ̀ kó ń gbọ́, lajá bá gba ilé lọ. Ibi tó ti ń kọrin yìí ni olóko náà ti gbọ́ ohùn rẹ̀. Nígbà tó olóko ń bọ̀ lóko ní àárọ̀, bó ṣe mú Ìjàpá nù, ó bá mú Ìjàpá, ó mú lọ sílé ọba wọn ní ìlú náà. Ó lọ sọ pé òun ti mú, ibo ni Ìjàpá ti wá, ó dákọ̀ ìlú tó ti wá. Wọ́n bá ní ọ̀dà, wọ́n bá gbé ọ̀tún dìde pé kí ó lọ sí ìlú òdì kejì kó lọ rè sọ fún ọba wọn kí wọ́n sì wá bí wọ́n ti mú ajá. Bájá ṣe délé ni ajá sọ fún ìyàwó rẹ̀ nǹkan tí ojú rẹ̀ rí ní oko tí wọ́n lọ. Ló bá sọ fún ìyàwó ẹ̀ pé nǹkan kan wá ní ìyàwó ṣe. Ló bá lọ wá ẹyin méjì, ó kó sí ẹ̀rẹ̀kẹ́ rẹ̀. Ó tún wá wá epo pupa, wọ́n fi rá ní ara. Ó wá daṣọ bòrò, ó jókòó sílẹ̀ nínú ilé. Ó ní kí ìyàwó ẹ̀ jókòó sẹ́nu ọ̀nà. Tó bá ti gbúròó pé èèyàn kan ń bọ̀, kó jẹ́ kóun mọ̀ kó tà ń lólobó kí òun lè mọ nǹkan tí òun ó ṣe. Bí àwọn ìránṣẹ́ ọba ṣe dé tí ìyàwó ajá gbọ́, ló bẹ̀rẹ̀ sí ní sọ fún un pé ajá ó wà nínú ilé, ó ti ẹ̀rẹ́, yóò ti fẹ́ tó bí ọ̀sẹ̀ bí méjì tí àárẹ̀ ti ń ṣe, pé ó tiẹ̀ ti fẹ́ sú àwọn. Ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ ajá gbọ́ nínú ilé, ló náà bá bẹ̀rẹ̀ sí ní gbọ̀n pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, ló daṣọ bora. Àti wọ́n ṣàní pé dandan à ń gbọ́dọ̀ mú délé ọba. Wọ́n ṣe lọ mú ajá nínú ilé. Bọ́n ṣe mú ajá jáde nínú ilé, ló fi eyín, ló fi fọ́ ẹyin àkọ́kọ́, ló bí gọ̀rọ̀gọ̀. Bọ́n tún ṣe mú lọ, bọ́n tún ṣe fẹ́ mú jáde nínú ilé, ló fọ́ ẹyin kejì, ló bí gọ̀rọ̀gọ̀. Àwọn ní lóòótọ́ ni ara eléyìí ò yá, náà bá dájá padà nínú ilé. Wọ́n bá padà lọ sọ fọ́ba pé Ìjàpá o, irọ́ ló ń pa, pé ajá, pé ibi àìsàn tó ń ṣe ajá gan ní ìsinyìí, Elédùmarè ni ò ní jẹ́ kí ó bá àìsàn náà lọ. Wọ́n bá padà, wọ́n bá lọ sí ìlú òdì kejì, wọ́n lọ sọ fún kábíyèsí ibẹ̀ pé ajá ò mọ̀ sí nǹkan tí Ìjàpá ń sọ, pé Ìjàpá fẹ́ parọ́ mọ́ aláìṣẹ̀, ó fẹ́ kàn fa aláìṣẹ̀ jẹ̀yà ni. Ibẹ̀ náà ti tójú Ìjàpá yọ̀dà tó ń ti ẹ̀yìn rẹ̀ kí bọ akọ, ètò túmọ̀ sí pé wọ́n pa Ìjàpá. Kí ni eléyìí kọ́ wa pa? Ojú kòkòrò kò dára. Ojú kòkòrò àti kí ẹ máa fi ojú olóore gúngi, òun ni ó kó bá Ìjàpá. Ní mi wọ́n mọ̀ fi ìdí àlọ́ mi parí sí ní ọ̀sẹ̀ yìí. Ìdí àlọ́ mi rèé gbangbalaka, ìdí àlọ́ mi rèé gbangbalaka. N ò parọ́, òótọ́ ni mo sọ. Tó bá wá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó máa tẹ̀síwájú, ṣùgbọ́n kí n tó lọ, ẹ má gbàgbé bá ṣe sọ níbẹ̀rẹ̀, ẹ wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ rí ibi tí wọ́n fi àmì tí wọ́n kọ subscribe sí. Ẹ lọ síbẹ̀, ẹ tẹ bọ́tìnì òun, kẹ́sì tẹ bọ́tìnì agogo tí ó wà níwájú rẹ̀ àti àmì ìka tí ó wà ńbẹ̀. Ẹ tẹ eléyìí náà pé àmì ìfẹ́ràn ni, pé ẹ tẹ eléyìí náà. Ọlọ́run ó máa gbà fún gbogbo wa.
a ò ní pẹ̀dé, láyọ̀ ni a ó máa pàdé tó bá di ọjọ́ ìṣẹ́gun tí ó ń bọ̀. Ó dìgbà.